oni o lele Allahu azza wa jal yo je kola ko tu alara in ta n fe le ma bo si loni yo pada bo si lola gbogbo eni to ni laye yi e wa di tan won ai ni ni won fi bere koda ko se pe ile lo bola ni won pe ebi wo ba le ni se ti e lola lati pile ni ke se ti e